garçon, et carro. Ce qui n'est couronné avec lui à l'état. Justice for Timothy. Be a colloque to say in a life. I want to only fail to do. Tant fait qui a ri d'ajout de tout valeur de Timothy. Nous a tout. Àwọn tí mo fẹ́ kí ẹni bí pọ̀ lórílẹ̀ inú wa dùn. Àwọn tí wọ́n fẹ́ kí àwọn ritualist kan máa dínkù inú wa dùn. Àwọn tí wọ́n ní gbọ́mọ wọn ṣoògùn owó, tí wọ́n ní fáwọn náà ṣoògùn owó, tí wọ́n ní sírìn, tí wọ́n ní ṣẹ̀ṣẹ̀ gbé inú wa dùn. Ṣùgbọ́n àwọn tí wọ́n pé ritualist gan ni wọ́n tẹ́lẹ̀ tá a mọ̀. Tẹ́rù ń bà wọ́n pé tó bá mọ̀ bá àwọn lọ́jọ́ kan ọmọkùnrin yìí àbẹ́ lómi ìbí tiẹ̀ náà mọ̀ ní máa takú ti àwọn ọlọ́run báyìí bí ó ṣe takú ti Adédọ̀yìn inú wọn bàjẹ́. Àwọn tó jẹ́ pé wọ́n wò pé wàhálà àwọn fámìlì Timothy nìyẹn wàhálà àwọn bọ́ọ̀ ìgbà tiẹ̀ pọ̀ lórí ẹ̀ wọ́n ti kú náà àwọn èèyàn tó ti kú inú wọn bàjẹ́. Torí pé kò kà wọ́n, wọ́n rò pé kò kà wọ́n, let me put it that way, wọ́n rò pé kò kà wọ́n. Láàárọ̀ láàárọ̀ ṣe òkan lágbára ọlọ́run lọ́lọ́ sọ àjọ lálọ́ ẹni tó ń ká pátá káàkiri pátá àwọn èèyàn tó fẹ́ lò ó ń ká pátá káàkiri tó fẹ́ lò àti wakùn àti rí báyìí. Ṣé lórílẹ̀-èdè tán ti mú ẹni tó gé orí tó gé apá tó gé ẹsẹ̀ tó dẹ̀ sọ pé waste product ni? What is my business with lawyer? They are doing their job. We know them for what they are. We know them for what they do. Ti lawyer ba jade to wa kankan ti ba case to lo lowo. Goda ko je pe ebi re o ni eni ti won so pa. To ba ti je pe ise to fe se ni lati rowo nbe. E mama gba won gbo lo titi. Ẹ má gbà wọ́n gbọ́, wọ́n má máa hun ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n má máa sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan lórí ọ̀rọ̀ Timothy. Mi ò ní pẹ́ rárá lórí iṣẹ́ òyìn lálẹ́, ṣùgbọ́n màá tún dá síta àwọn tó tún ṣẹlẹ̀ tí mo gbọ́. Alákọ̀ọ́kọ́, kí wọ́n porúkọ ọ̀gá ọlọ́pàá yìí o, ó yẹ kí n rí. Ọ̀gá ọlọ́pàá tó ṣe case Timothy Labuja, mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣe mọ̀. Ẹ rí tí ọ̀rọ̀ mi fi dínkù díẹ̀, ìtójọ́rọ̀ mi ó pọ̀ ju òní náà lójọ́rọ̀ mi ó dínkù díẹ̀ báyìí nípa ọ̀rọ̀ Timothy. Ẹ̀bí mi ẹ ní kí lójọ́rọ̀ mi ó pọ̀ tí mo fi ń wá lójoojúmọ́ tẹ́lẹ̀. Ìtójẹ́ máa wá lójoojúmọ́ ni pé tí mo sì fi ń sọ̀rọ̀ pẹ̀lú tara ni pé mo rí tí wọ́n ń ṣe, mo rí ibi tí wọ́n fẹ́ dojú ẹjọ́ bù. Mo rí pé at the end of the day, àdìmọ́ gbọ́n nǹkan kan mọ́. Mo rí pé ibi tọ́rọ̀ ń lọ nìyẹn. Tó bá jẹ́ pé torí pé mo fura pé wọ́n fẹ́ dojú ẹjọ́ rú ni mo ṣe ń kígbe. Tí mo dẹ̀ rí pé níbi tẹ́jọ́ wà sí àwọn ò fi ṣetán láti dojú ẹjọ́ rú. Ẹ dákun, tí n bá kígbe, ó yẹ kí n máa padà sọ́dọ̀ wọn náà kí n máa acknowledge wọn. Torí pé ìgbà táwọn kan ṣe tí ò dáa tá fẹ́ dojú ẹjọ́ rú, à ń sọ̀rọ̀ bó ṣe dùn wá tó. Ó sì táwọn eléyìí ṣe tó yẹ kán ṣe ó yẹ ká acknowledge wọn lálẹ́ àná ní nǹkan bíi aago mẹ́sàn-án ààbọ̀ gérégé. Gbadé ẹ̀gbọ́n Timothy ó nìkan ló ní information lọ́wọ́ nínú àwọn family Timothy torí pé òun ló lọ nílọ káàkiri nígbà tí wọ́n wà àbúrò rẹ̀. Òun ní òun àti àwọn kidnapping jọ dé hotel yẹn tí wọ́n fi sọ wípé hotel yẹn Timothy ò sún bẹ́ o. Ó ní òun àti àwọn àti kidnapping ni wọ́n tún jọ tẹ̀lé àwọn ẹni yẹn lọ, ni wọ́n jọ lọ sí bank tí wọ́n fi rí pé ó sanwó. Òun àtàwọn àti kidnapping wọ́n tún jọ padà wá sí hotel yẹn tí wọ́n fi arrest lady yẹn. Òun àti àwọn àti kidnapping náà ni wọ́n tún jọ lọ hú òkú Timothy nígbà táwọn lady yẹn jẹ́wọ́.
o tun tele won lewaju commissioner of police gbogbo awon oro to njade ngba yen owo gbade no wa eyi ti gbade so sita ko te yi ti o so eyi ta mo ta ti so ta to ja ma kigbe te ajo mo laarin mi ati gbade o po je ta nso lo gbogbo ta nse yi ki se lati sakoba abi lati mu ifaseyin ba ise olopa a ran ise olopa lowo ni so anybody to ba ni pe a ran ise olopa lowo with this e ja ni won na bi odaran bi ara won ni ara won ti o fe ko olopa ise ni awon information si ni be lowo gbadde gbadde o de duro lati ma jeri tako awon eniyan awon ti won se awon ti won so nigbati won koko debe tele nigbadi ti so fun mi pe ati jade won ma ri bakan o egbon Timothy eni ti Timothy gba oyan lenu e mo le fi photo to won ati Timothy joya mo le send e si won jo duro tira won bayi won jora won jo wo suit gba na gbadde yi o na lo wa pelu awon obi re tori ke omo kunrin meji pere na won bi yen bi nigba ti Timothy ti ku gbadde nikan lo ku pelu awon obirin to ku omo kunrin keji to tun wa nu ebi yen loni oni Kehinde Ibeji ati Manuel ti gbadde bi awon meji yen ni won ku Timothy ti won fi je meta lokunrin ninu ebi yen loni ni won ku gbadde ti won fi je meta lokunrin ninu ebi yen leni a fi omo to ba ti gbadde na ba tun bi loku sugbon ninu omo to tara iya Timothy jade gbadde yi nikan loku lokunrin o na ni si lo sotun tin lo sosi lori ku aburo re Timothy oni lori radio oni na olopa losogbo o na won olopa Abuja kan si be ba fe ri awo Timothy na go mesa abo lale ana gbadde gbe okada re le di okada tawon obirin ma saba agun yen ogun lo si agbegbe kan nilu Eruwa o fe ra nkan bo se park okada le bayi ti so kale na ni moto dudu kan park legbe gbadde won de sile kun won o na ni ki won ti wonu moto o ya wole sinu moto wole sibi o ni fun kini ko won wole o yi pada bayi o fi gbeta o bo gbogbo awon to gba nbe na ki gbe ase awon olopa o jina sibe atawon amotekun won sare debe awon olopa atawon amotekun ni won awon olopa gangan awon ni won gbe gbadde kuro nbe ti won si gbe sinu moto re won rescue gbadde won de gbe gbadde lo as at the time ti mo n soro yi ile ise olopa nipinle Oyo won ti wa aware of oro yi tori pe ile ise olopa eka won to wa leruwa o send the signal si headquarters on Oyo state na send the signal si Abuja pe gbadde o ti as investigation lowo o lori ku aburo re o lale yi o won gbe lo tan o die loku won fe pa tan o die loku iyen lale ana Saturday ni kan bi 9:30 p.m. oro kekere ko loro Adedoyi awon kan won ni e emi soro autopsy o boya so be mo o mo ri o mi ni emi o le royin ara mi pe ti mo je ni mi le soro laye kini mi so be mo tori mi o ni sorting bati so mi ni sorting bati ri mo soro lori autopsy Timothy egbo gbegede o gbina njo tolopa ba ha na nse gbegede o gbina lojo ta awon olopa ba so yi awon to wa lowo do awon gbegede o gbina te ba gbo ise ti olule ise olopa ti won se awon instant responder team IRT ti won ti se lori oro ko Timothy ti won ba sita bayi fun yi pe
nkan bye bye la se o awon bye la mu o lale ejo na iye awon bye lo wa lo te ye bye ni won se pa e ta nso yi bye ni won se pa ero olohun o bayin ero olohun o bayin mi o sinbe o do so pa Timothy bo to da mi loju ni pe awon eyan to pa Timothy ni time ti won pa Timothy won o le di won wa kere ju o oya won kan wa wa lenu re kun kankan won kere ju o awon eyan to pa Timothy o le di ni merin si mefa awon to pa Timothy won di ni mefa let me put it that way ka to di ese mu ka to di apa mu ka to di ori mu ah oku ejo gan mo jo were tori ta fe gba lara re gba ti si pa ki padanu ebi kankan la need ta fi pa wo di eh bi be ko gbo je fe gba lara re ni o waste ma send receipt kan fun yin ma fun yin number mi lori WhatsApp no iye ma ma pe lori Facebook mi ma send receipt kan fun yin receipt ti previous orun ti Timothy sun lo te ye ko to wa ko to lo sibe lele ito lo yi Esther loruko obirin ti o gba Timothy wole lojo na ma send receipt yen fun yin nigba ti won pa Timothy tan Esther yi lo lo sun bed ti eje rin eje to rin lara re eje titi bi obiri bed ti mo ti so si eje rin nibe teje po nbe Esther yi lo lo dana su eje yen lo lo dana su bed yen mattress yen kini kan o Adedoyin se ritualist o ki awa ta wa lori Facebook o ki awa omo baloko je o ki awo ja won olopa o sise won o Adedoyin kan dale eye bi Adedoyin ki na ni eso eso pe mo pa yan eso pa pa yan ni ki na ni eso e bi mo tenu moro kan mo tenu mo oruko won le wa ninu lodgers book oruko won le mo wa ninu lodgers book awon eyan kan sun hotel yen moju eja fura ah mo wo be awon eyan kan sun hotel yen moju lati carry out operation yen purposely because of that operation awon eyan kan sun hotel yen moju lojo yen purposely to carry out that operation won de je alagbara won je awon ti won le so fun security enu ona pe o ya leave that place to won baba security yo so en to ni ko won leave that place nigba ti won fe gbe jade Abdulrahim nikan la so ni ile se olopa ise o obota gugu awon olopa ile yi mi o ti e maru ti en won kan san si bigba ti se bigba ti fe gba lada lodo olohun ni won si se owo won kan si se ise adua won si se ko mo won mo ku danu won si se ki won mo kabamo won si se kaye won mo baje won si se ki won kori buruku won mo bawa to mo won ise tan se ni it's beyond the salary. They are doing it wholeheartedly. They are doing it with passion. Yes. Did you cancel emotion? All the emotion call me. Emotion call me. What are you telling me? Emotion wa lara se wa. You don't know. We must entertain emotion in journalism. We must entertain emotion in broadcasting. Did you want to know? This is the reason. This is how we entertain emotion. To ba ka royin pe eyan ku o gbodo re rin nkan ri ba ba o abi is that not emotion that you show the emotion you show the sympathy of you show they see the apathy in what you are doing that into sele gangan o gbodo carry e o gbodo ma report pe eyan ku ko ma re rin o gbodo ma report pe won bimo ko ma sunkun o gbodo ma nitori ke celebrate o gbodo ma fi banuje so that's it now. Is that not change? You don't know that in here what if you create emotion here that ogboro carry awon tin kan yen kan ki won ri nto kan won yen lara ti e na
by the time you are reporting that particular incident. You don't know. Boya emo. But they go, I will have baked journalist TV so Facebook to go back to the journalist in one more question and to the call journalist again. Look here. I'm going to be emotion. What are you telling me? To get emotional is professional in journalism. If you're asking for a professional way to deliver our job, they will tell you that emotion is part of it. When you hear the emotion of what happened to report that incident, you are a professional. When you negate the emotion of what happened while reporting reporting the incident, you are not a professional. So if you feel it that I'm becoming emotional, I am wearing the emotion of what happened, I am professional in this job. Take it or leave it. Actually, daddy, I'm working on something. Money so dear, dear new. I'm working on face something. Enjoy it, because hey, oku timoti ute miri. Ah, o jara pakoto oku. O jara pa, o jakuru. Gan, koto ku. Beba si bawa ye awon egun orun ye wo daada. Ba ye wo. Sugbon le kan si autopsy report. Won pa ti moti o. Yes, Oba. Autopsy report. Won pa ti moti o ni. Won fo nkan mo ti moti lori ni. E lo duro, e je ko lo pa so fun wa. In ni so in details. Sugbe ti ma tenuma. Te si pada ri pe be lori ni pe won pa ti moti ni. Won fo nkan mo ti moti lori ni. Eyan kan ko lo pa ti moti. Won pe jo pa ti moti ni. Won pe jo pa ti moti ni. Mo ti moti wo kuku Olorun. Won pe jo pa ti moti. Won de pe jo si ti moti ngbati to ni se won down tan ti won mo pe ikuro teyin ni fafa. E jo tori Olorun mi ni soju ba lo. Lori etitikun gan. E wa se suru. Kin le tun le egbon ti moti ka kiri fun. E le egbon re pa. O ni kan ko lo ni awon fact yen lowo o kini je mo abi se mo ba didoyin ko lo ni ka kiri bi ta didoyin wa adidoyin ti wa bi tan ti mo won si adidoyin le we ti so ko won si adidoyin le won si le rara o won ni ko amo egbogun e ko amo igba toju e awon le si le tori murder case ni awon lopa won si mo ti won ri awon mo bi won se wa dide enu won lo si gba tenu awo gba bayi koda ba mo ba ri ju won lo enu won gba bayi koda bi mo ro autopsy ju won lo ti mo gbogbo to wa ni autopsy e re so ju ti mo so lo pe won fo nkan mo lori ni won pa ni ehn details bi won se pa awon lopa mo so emi gbogbo ti mo so lori oro adedoyin e mo kale we mo e wo to ba ye pe mo e lo mo tun yewo e mo tun gbo nigba te ba gbo to sele te gbo report la todo olopa te gbo nigba won ba ka gbo oro ni ejo e pada ma gbo obo isobe won pa timoti ni won fo kan mo lori won pejo pa ni eni to dana so bed ni Esther ya to se to wa ni ago olopa un e no dana so bed ti eje mu dododo eyi ti mo ti send the picture ti mo ti se ateyin te ti ri nbo mi ya to sodo mi seyin ori pa so ti mo ti wo to wa lowo oke yen eje mu ni
abi mo lo glasses mo tun wo lasan mo wo dada e je mu aso yen now seyin owo bi tan ti mo ti lowo osale ni what are we saying kinu sele ten defender do yin ten bu wa pa se soro yin e mo ni fe won po mo yin be e mo ni fe won pe yin na be e mo ni fe ku danu be ah ina le fi se suru tan ba fun yin lowo image laundry e mo bi te se si o emi o ni soro ti n ba ri o iti mo ri mo so o Adedoyin wa bi anti mo awon kan tun lebu emi gbadde kaakiri e sanu ebi yen now e sanu family yen now awon mo Timothy te ba fe ma dagba mo mo baba gbadde ido pada fe mo se bi baba fun won pe don't worry I want to do as you daddy gbadde won lo mo ri te ba ni di okunrin ni school won gbadde yin o mo yoju e to dokunrin nu won jo ba fe gbe yawo gbadde ni ojoko baba et tout jobini to ba fe lo ile oko gbadde ni ojoko baba must you kill them must you finish that family must you so iyan ni ki iwadi olopa tan ti ri don't you know that with or without gbadde this case will continue it will continue with or without gbadde this case will continue that is what you fail to realize leave him let him leave don't waste him like his brother leave him ogao etulo ambus leruwa ese te se leruwa ogan ni se se yin ni this same eruwa ni lo mo kan wa ni omo bongo won lo wa ni odudu university kan na ina lo mo yen lo won oruku e won rari bi edc omo eruwa na ni iku e lo pa baba e na lo pa ye this same odudu university ni lo ni student ni odudu university ni won oruku e won rari edc omo eruwa na ni te tun pa ina ki le tun lo se leruwa e tun oh my god wa ti ma flag show yi ba je a flag dada yeso longbo ni opekun je e ma won waju ba to ba dola akola oni ma pa ola ma pa enu la tele se fi papo oju ona wa inna jundana la humul galibun wa ja'alna min bayni aydihim shahadan wa min khalfihim shahadan fa ajshana wa fa la yusirun wallahu yasimuka minan nas oluwa lowo re mu fi emi mi le o mo ti boju mi sori oke won ni mo ti mo bi ti na ro mi o ti wa pe odo re na ni iwo lo ba eni to pa mi mo ti ki to gbe ti ki sun rara eni to pa mi mo ki to gbe be ni ki sun rara ero ba wa olorun la beru a le pa yan le a le bowo fun yan sugba beru olorun ẹja mọ̀ ojú ìṣẹ̀lẹ̀ lọ́sẹ̀ tó ń báyìí ṣùgbọ́n àwọn ọlọ́pàá ti ń bẹ Lápújá tí wọ́n ṣiṣẹ́ lórí Adédọyìn wọ́n ṣiṣẹ́ dáadáa lẹ́ẹ̀kan sí tí ẹ bá bá ń rí wọn ẹ bá ń kí wọn ẹnu mi gbà á lẹ́ẹ̀kan sí pé it has been established with our findings the our investigation has revealed it, that Timothy Adejari Adegoke was murdered o foworo riku kuku won pa ni won de pejopo pa ni ke sabroyin Adedoyin nikan atawon kan eja mo faguru so e gbo e ri pe guru o fagbo ẹkún kalẹ̀.